GDP growth in the second quarter of 2025 and a decline in inflation to 20.12%. He attributed these gains to his administration's reforms, such as the removal of fuel subsidies for foreign exchange, unification. Tinubu also emphasized the importance of unity, productivity, and patriotism, urging Nigerians to support local industries and pay taxes. He expressed optimism about the nation's future, saying, "With Almighty God on our side, I can assure you that the dawn of a new, prosperous, self-reliant Nigeria is here." The meeting between, in another story, the National Association of Nigerian Travel Agencies has expressed outrage over the continued insistence of three international airlines on selling tickets exclusively in the United States dollars in Nigeria, describing the practice as both disrespectful to the country's sovereignty and damaging to the naira. The NANTE president, Yinka Folami, criticized what he described as an arrogant stance for a few foreign carriers who have refused to reintroduce the naira into the ticketing platforms despite improvement in Nigeria's foreign exchange market. Nigeria's rental market is spiraling, with two-bedroom apartments averaging 2.5 million naira annually, far above rates of just a few years ago. From 250,000 naira flat in Benin to 20 million luxury unit in Lagos, tenants nationwide facing surging rent, there are deepening an affordability crisis and squeezing millions of households. The Nigerian housing market is facing one of its toughest periods in recent history, as the median rent for a two-bedroom apartment in many parts of the country has climbed to about 2.5 million naira annually, according to findings. This figure represents a sharp rise compared to what was obtainable a few years ago and highlights the deepening affordability crisis confronting millions of Nigerians. From Lagos to Kano and Ibadan to Port Harcourt, tenants are feeling the squeeze of rapidly escalating rent. Thank you for staying tuned. Newsline returns shortly. Stay with us. Welcome back. You've been listening to Newsline on Melody 100.7 FM. Thank you for staying with us. The news continues. And on the foreign scene, at least 69 people have been killed and dozens injured after a powerful 6.9 magnitude earthquake struck the central Philippines late yesterday. The province of Cebu, which suffered the brunt of the damage, declared a state of calamity early on Wednesday after thousands spent the night on the street amid repeated aftershocks. One Cebu resident told the BBC he was among them, adding that power and water supplies were cut off. He says the voices of crying children could be heard around him, adding that they were traumatized. And on entertainment news, Nigerian singer Temilade Okpeniyi, popularly known as Tems, has become the first female African artist to have a single sell over 10 million units in the United States. Tems is the second African artist to achieve this feat after Wizkid, who did so with his collaboration with Drake on One Dance. The Love Me Jeje Kuna is now the overall best-selling female African artist in the United States, with other hits like Essence, Free Mind, Higher, Me and You, and Found, certified multiple platinum and gold. Finally, on sports news today, Super Eagles striker Victor Osimhen has become Nigeria's all-time top scorer in the UEFA Champions League after scoring for Turkish side Galatasaray against Liverpool yesterday. Osimhen scored from the penalty spot in the 16th minute, taking his tally in the competition to 10 goals. The strike moved him past former Inter Milan and Newcastle United forward Obafemi Martins, who scored 9 goals in the competition. Osimhen's journey in the competition began with Lille, while he scored his first Champions League goal against Chelsea on the 2nd of October 2019. He added more goals during his time at Napoli before reaching double figures with Galatasaray. Beyond the Champions League, Osimhen has enjoyed a stellar career.
He became the first African to win the Serie A Golden Boot after scoring 26 league goals for Napoli in the 2022-2023 season. And before we end Newsline, here was a recap of the highlight. Niger's worst days behind us, Tinubu declares on 65th independence anniversary. Niger's rent crisis deepens as two-bedroom flat hits 2.5 million naira. Osimhen set new record as Niger's highest goal scorer in Champions League history. And lastly, on entertainment news, we told you that Niger's artist Thames becomes top-selling female African artist in the United States. And we've come to the end of Newsline and Melody 100.7 FM. Kindly join us on our social media platforms for more news stories and excellent programming. Newsline was compiled and produced by Kudirat Apampa and Bobola Egunfemi. Edited by Eyitayo Olishola. I am Elizabeth Awoku. Do stay tuned for the Yoruba version of the news shortly. Good afternoon. Many thanks for listening and happy independence, our dear Nigeria. FM. Stay cool with Melody. Darapọ̀ mọ́ ìkànnì Melody 100.7 FM. Ìròyìn ló ní gbó, ìrìnfọ̀n ló lọ̀dàn, ẹja ló ní bú. Melody 100.7 FM Ìbàdàn ló lórin àtètò aládìídùn, ẹ máa gbọ́. Melody FM lọ́gbọ́dẹ o, táyé ń gbọ́. Máa sọ̀rùn nìbàdàn láti gbẹ̀ǹdà kékelúké. Ní ìkànnì Melody 100.7 FM Ìbàdàn. Káàsán, àkójọpọ̀ ìròyìn lámúwá sí tí gbọ̀yìn nìkànnì Melody 100.7 FM Ìbàdàn. Olabisi Oladimeji lóníròyìn yìí. Ṣáájú ẹgbọ́ kókó tó wà nínú ìròyìn. Ọjọ́ búburú orílẹ̀-èdè Nàìjíríà ti di ohun àfisẹ́yìn. Ààrẹ Tinubu kéde bẹ́ẹ̀ níbi ayẹyẹ òmìnira. Ilé-iṣẹ́ ọkọ̀ òfurufú kọ owó náírà gẹ́gẹ́ bí owó tí àwọn èèyàn ń san. Wàhálà owó ilé lórílẹ̀-èdè Nàìjíríà ti pọ̀ sí bí owó yàrá ojúlé méjì ṣe di mílíọ̀nù 2.5. Osimhen jáwé olúborí gẹ́gẹ́ bí agbábọ́ọ̀lù lórílẹ̀-èdè Nàìjíríà tó gbá bọ́ọ̀lù sí àwọn jù nínú ìtàn Champions League. Akọrin orílẹ̀-èdè Nàìjíríà Thames ti di obìnrin ilẹ̀ adúláwọ̀ tí orin rẹ̀ ń tà jù nílẹ̀ Amẹ́ríkà. Ìròyìn ọ̀hún rèé lẹ́kùnrẹ́rẹ́. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Ààrẹ Bọ́lá Tinubu ti fi dá gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lójú wípé ọjọ́ búburú orílẹ̀-èdè Nàìjíríà ó ti dópin ọ̀ nígbà tí ó ń sọ àwọn iṣẹ́ ribiribi eléyìí tí ìṣàkóso rẹ̀ tó ti gbé ṣe, pàápàá jùlọ àtúntò eléyìí tó dé bá ètò ọrọ̀ ajé lórílẹ̀-èdè Nàìjíríà. Ó ń sọ eléyìí nínú ọ̀rọ̀ ìkíni fún ayẹyẹ òmìnira rẹ̀ èyí tí orílẹ̀-èdè Nàìjíríà pé ọdún 95 eléyìí tí a ti gba òmìnira lórílẹ̀-èdè Nàìjíríà. Tinubu ní ìṣàkóso òun náà ló ní àwọn ìpinnu eléyìí tí ó ní ìyàn lára àmọ́ tí gbogbo ẹ̀ ti ń já sí rere. Ó ní ní báyìí òun náà ni òun ń sọ fún gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wípé ọjọ́ búburú ó ti di ohun àfihẹ́yìn báyìí. Ó ní ní àná
ó ní tó ń dùn wá lánàá ó ti di tí ó ń dùn mọ́ wa lónìí o. Ààrẹ Bọ́lá Tinubu ló kéde bẹ́ẹ̀ tó sì yin gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà pé wọ́n kó àmúmọ́ra tó wá jẹ́jẹ́ wípé òun ó mọ ṣiṣẹ́ ribiribi lọ sí ti ìdàgbàsókè orílẹ̀-èdè Nàìjíríà tí ó tún fi mọ́ gòkè sí i. Ààrẹ Bọ́lá Tinubu sọ̀rọ̀ rẹ̀ síwájú ó ní ó ṣe kókó ṣe pàtàkì ká wà ní ìṣọ̀kan àlàáfíà lórílẹ̀-èdè Nàìjíríà. Ó rọ gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wípé kí wọ́n mọ ra ọjà orílẹ̀-èdè Nàìjíríà kí wọ́n sì mọ san owó orí wọn lákòókò tó bá yẹ kí wọ́n san. Ó ṣàlàyé wípé orílẹ̀-èdè Nàìjíríà tó dà ó ti wà ní ọ̀ọ́kàn wa báyìí táwa náà sì ti súnmọ́. Ó ní àmọ́ Ọlọ́run ọba láàyè nìkan òun náà ló lè fi lé wa lọ́wọ́. Ó ní àmọ́ òun fi ń dá gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lójú wípé ìgbà ọ̀tun ti dé sí orílẹ̀-èdè Nàìjíríà báyìí. Ẹgbẹ́ NANTA ìyún National Association of Nigeria Travel Agencies òun náà ni wọ́n ti fi àìdùnnú wọn hàn lórí bí àwọn iléeṣẹ́ ọkọ̀ òfurufú eléyìí tí wọ́n ń ta tíkẹ́ẹ̀tì tí àwọn èèyàn fi ń lọ sí ilẹ̀ òkèèrè pàápàá jùlọ ilẹ̀ Amẹ́ríkà bí wọ́n ṣe ń ta àwọn tíkẹ́ẹ̀tì ọ̀hún ní owó dọ́là ilẹ̀ òkèèrè. Wọ́n ń ṣàpèjúwe ọ̀rọ̀ ọ̀hún gẹ́gẹ́ bí tí ò bójúmu gbà wọ́n ní orílẹ̀-èdè Nàìjíríà tí àwa náà ti ní owó náírà wa tí à ń ná oníbò ni ẹ ṣe wá mọ́ ta nǹkan ní owó dọ́là lórílẹ̀-èdè yìí. Ẹni tí ó jẹ́ ààrẹ fún ẹgbẹ́ ọ̀hún Yínká Fọlámi òun náà ló sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ọ̀hún tó sì ṣàpèjúwe rẹ̀ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí ò dáa. Ó ní ìwà ìgbéraga òun ni ọ̀rọ̀ ọ̀hún jẹ́ fún ètò ọrọ̀ ajé wa lórílẹ̀-èdè Nàìjíríà. Owó ilé lórílẹ̀-èdè Nàìjíríà ó náà mọ̀ ni ó tún ti gbé ẹnu sókè sí. Wọ́n ní bí yàrá ojúlé méjì bó ṣe di mílíọ̀nù 2.5 èèyàn 2.5 million naira lọ́dọọdún. Wọ́n ní eléyìí òun náà ni ó sì jẹ́ tí ò bójúmu. Wọ́n ní nǹkan bí ọdún díẹ̀ sẹ́yìn wọ́n ní owó ilé yàrá ojúlé méjì yìí wọ́n ní kò tó báyìí rárá. Wọ́n ní àwọn ayálégbé jákèjádò orílẹ̀-èdè Nàìjíríà òun náà ni wọ́n ti korojú sí ìwà ọ̀hún gẹ́gẹ́ bí nǹkan tí ó ń ṣe àkóbá fún àwọn pàápàá jùlọ ètò iṣẹ́ àti ọrọ̀ ajé tí àwọn ń ṣe. Àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà eléyìí tí wọ́n wà ní tí wọ́n jẹ́ àyálégbé àti àwọn tí wọ́n ń ṣe iṣẹ́ abániwálé abánikọ́lé ọ̀hún òun náà ni àwọn náà sọ̀rọ̀ táwọn náà sì korojú sí owó eléyìí tí àwọn tí wọ́n máa ń wà láàrin onílé àti àyálégbé owó tí wọ́n ń gbà lọ́wọ́ àwọn èèyàn ọ̀hún. Wọ́n ní owó ọ̀hún òun náà ló jẹ́ èyí tí ò bójúmu. Àkójọpọ̀ ìròyìn òun lẹ́ ń gbọ́ yìí níkànnì Melody 100.7 FM Ìbàdàn. Ẹ káàbọ̀ padà. Àkójọpọ̀ ìròyìn ṣì ń tẹ̀ síwájú. Ní báyìí ìròyìn ní ilẹ̀ òkèèrè. Wọ́n ní kò dín ní èèyàn 69 níye eléyìí tí wọ́n ti pàdánù ẹ̀mí wọn níbi ìṣẹ̀lẹ̀ ilẹ̀ rírì eléyìí tó ṣẹlẹ̀ ní àárín gbùngbùn Philippines ní àná òde yìí. Wọ́n ní agbègbè Cebu òun náà ní ìṣẹ̀lẹ̀ láabi ọ̀hún tó ti ṣẹlẹ̀ tí àwọn alákòóso ní lórílẹ̀-èdè ọ̀hún tí wọ́n sì ti kéde ìlú òfararọ̀ lẹ́yìn ìgbà tí ìṣẹ̀lẹ̀ láabi ọ̀hún tó wáyé tán. Wọ́n ní ogunlọ́gọ̀ àwọn èèyàn òun náà ni wọ́n sun orí títì mọ́júmọ́ látàrí wípé kò síbì kankan eléyìí tí wọ́n fẹ́ lọ lẹ́yìn ìgbà tí ìṣẹ̀lẹ̀ ilẹ̀ rírì ọ̀hún tó ṣẹlẹ̀ tán. Ọ̀kan lára àwọn olùgbé eléyìí tó ń gbé ní agbègbè Cebu ọ̀hún òun náà ló bá àwọn oníròyìn sọ̀rọ̀ wípé òun ń gbọ́ ẹ̀kún ọmọ kéékèèké lẹ́yìn ìgbà tí iná ṣàdédé kú lójijì. Ó ní àwọn ẹ̀kún ọmọ kéékèèké tóun sì ń gbọ́ káàkiri òun yìí ó ní ó jẹ́ tí ó ń ba òun lẹ́mìí jẹ́. Ìròyìn ní ẹ̀ka amúlùdùn. Gbajúgbajà akọrin tó jẹ́ obìnrin lórílẹ̀‐èdè Nàìjíríà Tèmiládé Ọpẹ́níyì tí ọ̀pọ̀lọpọ̀ èèyàn mọ̀ sí Tems òun náà ni ó ti di obìnrin àkọ́kọ́ nílẹ̀ adúláwọ̀ eléyìí tí orin rẹ̀ kan tí yóò tà
fún ìdá mílíọ̀nù 10 ní ilẹ̀ Amẹ́ríkà. Wọ́n ní Tems òun náà sì ni yóò jẹ́ olórin ẹlẹ́ẹ̀kejì nílẹ̀ adúláwọ̀ eléyìí tí yóò kọ́kọ́ dé ibi tí orin rẹ̀ dé yìí. Wọ́n ní lẹ́yìn ìgbà tí Wizkid ẹni tí òun náà ti kọ́kọ́ ṣe bẹ́ẹ̀ pẹ̀lú ìbáṣepọ̀ Drake lórí orin kan eléyìí tí wọ́n pè ní One Dance. Wọ́n ní báyìí Love Me Jẹ́jẹ́ eléyìí tí Tems tí ó ń tà lọ́wọ́ yìí, wọ́n ní òun náà mọ̀ ni ó ti di ohun tí wọ́n ń tà káàkiri ní ilẹ̀ Amẹ́ríkà. Ní báyìí ìròyìn eré ìdárayá. Gbajúgbajà agbábọ́ọ̀lù tó jẹ́ ọmọ bíbí orílẹ̀-èdè Nàìjíríà Victor Osimhen òun náà mọ̀ ni ó ti di ọmọ orílẹ̀-èdè Nàìjíríà eléyìí tó gbá bọ́ọ̀lù sí àwọn jù nínú ìtàn UEFA Champions League. Wọ́n ní lẹ́yìn ìgbà tí ó gbá bọ́ọ̀lù sí àwọn fún Turkey tako Liverpool lánàá òde yìí, Osimhen òun náà ni wọ́n ní ó jẹ́ gbajúgbajà tí ó sì ti di ẹni tí ó gbá bọ́ọ̀lù sáwọn jù ní orílẹ̀-èdè Nàìjíríà nínú ìtàn UEFA Champions League. Wọ́n ní ìrìn àjò Osimhen yìí òun náà mọ̀ ni ó jẹ́ ohun ìwúrí fún Osimhen àti gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Àkójọpọ̀ ìròyìn kò ní jù báyìí lọ níkànnì Melody 100.7 FM Ìbàdàn. Àwọn kí n tó máa lọ ẹ gbọ́ àwọn kókó tó wà nínú ìròyìn tá a mú wá lẹ́ẹ̀kan sí i. Ọjọ́ búburú orílẹ̀-èdè Nàìjíríà ti di ohun àfihàn. Ààrẹ Bọ́lá Tinubu ló kéde bẹ́ẹ̀ níbi ayẹyẹ òmìnira orílẹ̀-èdè Nàìjíríà. Ilé-iṣẹ́ ọkọ̀ òfurufú kọ owó náírà gẹ́gẹ́ bí owó tí àwọn èèyàn ó mọ̀ san láti fi ra tíkẹ́ẹ̀tì. Wàhálà owó ilé lórílẹ̀-èdè Nàìjíríà ti pọ̀ sí bí owó yàrá ojúlé méjì ṣe di mílíọ̀nù 2.5 2.5 million naira. Osimhen jáwé olúborí gẹ́gẹ́ bí agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà tó gbá bọ́ọ̀lù sí àwọn jù nínú ìtàn Champions League. Akọrin lórílẹ̀-èdè Nàìjíríà Tems ti di obìnrin ilẹ̀ adúláwọ̀ tí orin rẹ̀ ń tà jù nílẹ̀ Amẹ́ríkà. Èyí ló pin àkójọpọ̀ ìròyìn níkànnì Melody 100.7 FM Ìbàdàn fún tọ̀sán tòní. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lórí gbogbo àwọn ìtàkùn ìbánidọ́rẹ̀ẹ́ wa @Melody 100.7 FM Ìbàdàn. Kudirat Apáńpá àti Bọ̀bọ́lá Eégúnfẹ́mi òun ni wọ́n ṣe àkójọpọ̀ ìròyìn ọ̀hún. Èyítáyọ̀ Olúṣọlá òun ló lóòtú ìròyìn. Olabisi Oladimeji ló mú ìròyìn ọ̀hún wá sí etí ìgbọ̀nyín. Ẹ káàsán lẹ́ẹ̀kan sí. Ẹ ṣé tẹ̀ ń gbọ́ ìkànnì Melody 100.7 FM Ìbàdàn.